ọ̀rẹ́ mi àtàtà bó wà ní. Ó dáadáa ni. Jẹ́bẹ̀ mú biscuit. Owó má ṣe yọnu jẹ́ kókó sí tí mo bá wá ní. Ó fi omi sẹ́lẹ̀dùn ọkàn. Àwọn àgbọ̀ kí ló bá wà. Ọ̀rẹ́ mi ò mo máa ní ìdẹ́ ọ̀pẹ̀ mi. Mo ní ìdòwò díẹ̀. Mo dẹ̀ mọ̀ pé wọ́n làjọ kù. Owó. Bóyá o tẹ̀lé yá mi díẹ̀ nù ẹ̀. Kémi náà fi sáré ṣe business díẹ̀. Ká lè rí nǹkan tí ẹnu sẹ́ni. Lóòótọ́ èmi làjọ kù. Ṣùgbọ́n torí ò ti ní budget. Mi ì lè yọ wọ́n náírà báyìí. Mi wá lè sọ tájẹ́ bá wá o. Léèní pàdé lọ́la lágbára Ọlọ́run. Màá fọ́. Ọ̀rẹ́ mi díẹ̀ náà nínú ẹ̀ náà ni. Òun mọ̀ kọkùnrin lówó yẹn ti ní budget mi lè yọ ẹ kó yí ẹ̀ ní odidi lówó yẹn. Ṣọwá tó ń sọ ṣé kí n wọlé kí n fẹ́ drí sí. Ó ní inú kókó. Ṣọwá bínú mi. Ìbínú ẹ̀wẹ̀ mo mọ̀ pé tó bá ní o máa fún mi. Ok, dúkù bàbá fún mi. Ọkọ̀ bá kí ní fáwọn ọmọ. Má ṣe jẹ́ tètè lọ́kọ̀ bí bóyá máa ṣògbọ́n rẹ̀ ní ìwọ ń bínú àbí. a máa rí ẹ̀rọ. Ok o. Ìwọ láyé ẹ̀. Wọ́n fẹ́ kú mi jẹ yìí. Ṣé orílẹ̀ èdè mo bẹ̀ yìí? O ò ní sẹ́nu ìwé. Wọ́n bá kọjá yìí. Pẹ̀lú mi má kọjá yìí. Pẹ̀lú mi má kọjá yìí. Pẹ̀lú mi má kọjá yìí. Pẹ̀lú mi tó bá kọjá yìí. Pẹ̀lú mi má kọjá yìí. Má kọjá yìí o. Àti mi máa ń lọ ilé. Ẹgbẹ́ àbúrò ilé rẹ̀. Oníkẹ́ni sùúrù kẹ́jẹ́ kí gbọ́ ọdún ọdún tó fariwo. Àti mi máa bínú. Jẹ́ kó ṣe nìkan ẹ̀. Máa lọ ayé àbàjẹ́. Sùúrù. Ó lè kúrẹ́ ti dàbú. Ó ti fi gbẹ́ lẹ́nu. Wọ́n ṣe é yìí. Má gbọ́ mi lọ́wọ́ ní sùúrù. Ọdún mi sílẹ̀. Ẹ má lè kiri kiri. Máa ní àbàjẹ́. Máa ní àbàjẹ́. Wọ́n ní aṣọ mi. Àti mi. Ó ti yẹ àti ẹ̀ balẹ̀ o. Ẹ gbà mí. Ó máa ti ṣòro dámọ̀. Sùúrù. Kí ló dé ẹ̀dẹ̀ ẹ̀hún ẹ̀dẹ̀ o? Ọbẹ̀ ń pariwo ẹ̀ tiẹ̀ lójú tẹ̀yìn rẹ̀ méjì. Kí ló ṣẹlẹ̀? Ẹ máa ṣe o. Ẹ máa ṣe o. Ṣé jíjẹ́ mi ni mo dúró mi? Bó ṣe ń jatọ́ lẹ́yìn. Yóò dẹ̀ bẹ́ẹ̀ kó jọ kó wáyáwó lọ́wọ́ mi nígbà tí wọ́n kò ní gbèsè lọ́wọ́ wọn ní owó san. Kí ló wáyáwó lọ́wọ́ mi fún? Láti bí tí mímọ̀ ọ̀dẹ̀ gan. A ní ẹni sùúrù. Ó yá owó lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ni. Èló lábúrò mi yá lọ. Ó yá 50k lọ́wọ́ mi. Láti bí tí mímọ̀ ọ̀dẹ̀ gan àǹtí. Mo mà dámọ̀. Wọ́n máa kí ọ̀ṣẹ́ mi dámọ̀ báyìí. Èló lẹ yá? 45k mọ̀ yá lọ́wọ́ ẹ̀. Ọbọ̀ sí yàwó ẹni 45k ní sùúrù. 50k ló jẹ́ mi. Àti 45 ẹgbà 50 ọmọ ìyá ni wọ́n. Jọ́ kí ló fọwọ́ ṣe? Mo lọ pati ni pati ọ̀nọ́rẹ́. Àpò abọ́lẹ̀ rẹ̀. Sórí fún fọlọ́run. Àǹtí mi. Má bì í. Ṣé tó bá wá fi di Friday ọ̀sẹ̀? Màá fúnra ra. Àǹtí má bínú má tẹ̀lé fún mi. Tóbi kiri. Wọ́n ní màá kó wá. Olówó ti ń sìn mí lọ́wọ́ mo kàn sákà kiri. Bẹ́ẹ̀ni ni mo sọ. Ilé tí mo bá wà mí gbà. Mi ò lè fi ti bẹ́ẹ̀ mọ́. Màá kó wá mo dámọ̀. Tó bá ti di Friday má bì í. Àǹtí mo kọ́ má jà ṣèbọ̀ rẹ̀ ni. Àǹtí mi kò ṣọ̀rẹ́ mi. Ẹ má jà. Àǹtí mi kò ṣọ̀rẹ́ mi. Ọlọ́lá wèrè. Tóbi ẹ má kún mi lọ́wọ́ mi. Padà sílé. Padà sílé onígbèsè. Ó yá wọ́n lọ bá mi. Ṣòdídé ni kò sí nǹkan tó lè bá mi sọ. Wọ́n ti san owó ẹ̀ ní Dáhùn ẹjọ́ ẹ má pa mí. Ẹ má pa mí. Ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹjọ́ nítorí Ọlọ́run. Tó bá dẹ̀ rí pé ẹ fẹ́ pa mí ẹjọ́ kẹ́ tó gbẹ̀mí mi. Ọ̀rẹ́ mi kan ni mo torí ẹ̀ mo fẹ́ surprise ẹ̀ ni. Òun ni mo fẹ́ ké owó yìí fún ẹ bá mi yọ nínú owó yìí fọ́rẹ́ mi ẹjọ́. Òkè ó fẹ́ gbé owó yìí fún ọ̀rẹ́ àbí? Bẹ́ẹ̀ ni ẹjọ́ ọ̀rẹ́ mi ni ẹjọ́ tó ṣàlẹ́ má parẹ́ gbẹ̀mí mi ẹjọ́. Ọ̀rẹ́ mi. Bí ẹ kì í sí padà ó dàn. Bí ẹ kì í pa yín báyìí ní. Ṣé sùúrù ẹ bá pariwo aládùúgbò bá bọ́ síbi. Ẹ̀yin lẹ́nikẹ́ni ti máa palẹ̀ mi. Ṣé o dá sáà? So since ẹ ti lè sọ pé ọ̀rẹ́ yín kan lè fẹ́ gbé owó yìí fún. Kí lorúkọ ọ̀rẹ́ yín? Rebecca lorúkọ ẹ̀. Kò ní kó sùn mí ni close friend mi ni ẹjọ́ ìṣá. Òun lè fẹ́ gbé owó yìí fún. Bẹ́ẹ̀ ni ẹjọ́ ẹ bá mi rí nínú ẹ̀. Mo fẹ́ gbé kó máa fi tajà níbi ṣe máa ń fún lówó yìí. Ọmọ ológo jẹ́ ìyẹn. Bèrè àfà. Ó pọ̀. Ṣé ti dán? Bẹ́ẹ̀ kú mọ̀ pé ó gba àwọn eléyìí pàtí ni wọ́n lọ́dọ̀ yìí. Ẹlẹ́kẹ̀rin ti máa ṣe léde nílé. Ó yá jẹ́ ìyẹn. Kí ló fẹ́ gbà? Ọ̀rẹ́ bí Jésù ó sì láàyè yìí. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ni sílẹ̀. Ṣùgbọ́n Jésù ó jẹ́ gbàgbé mi o wá. Kó jẹ́ gbàgbé mi. Ọ̀rẹ́ òtítọ́ o wá. Ó jẹ́ gbàgbé mi. Hallelujah. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Rebecca imú mà níkà o kò jẹ́ ká gbóhùn àṣẹ ìbá má ṣèwọ̀ sí mi torí mo ti bèrè wọn mọ̀ pé ọ̀gọ́ ni mo fẹ́ fowó yẹn mo fẹ́ ìsọ̀pọ̀ ìsọ̀ níbẹ̀ gbé fún mi ó wá ní kó wá gbẹ̀mí mi ní ọkọ̀ tí mo ṣe fún mi. Ada Rebecca wọ́n kẹ́ tó wọ́n yẹn sórí mo ṣe wà yìí mo tójú mi ò ṣe irúṣẹ́ báyìí ní láyé mi láti gbọ́ tí mo ti ń ṣiṣẹ́ èmi Christmas èèyàn kẹ́ni tó yẹ kí n palẹ̀ òun Jésù òkú ẹ̀ bá má pa ẹ sá sá ẹ ṣe mo fẹ́ ìrírí àwọn tó ṣe yóò já ojú kò ṣe ọwọ́ kò sọ̀rọ̀ ẹ mọ́ o kò sí èèyàn mọ́ o jèrè ṣe ọwọ́ ẹ o.